Praise the Lord. Hallelujah. Shall we pray? Father, in the name of Jesus, I worship and bless your name today again. Thank you, Father, for the moment of your word. Thank you because of what you have in store. Thank you because by the power of the word today, yokes shall be broken. Sickness shall be healed. Power of darkness shall be destroyed. Everyone under one curse or the other will be delivered. Father, let your name be glorified. Touch every soul. Bless every life. And let there be decision for Jesus. Thank you, Father. In Jesus' name we pray. Amen. Today, by the grace of God, I will be preaching under this title, Generational or Family Cause. Generational or Family Cause. I am going to be reading Exodus chapter 20. I will read from verse 4 to verse 6. Exodus chapter 20, 4 to 6. You shall not make for yourself a carved image, any likeness of anything that is in heaven above, or that is in the earth beneath, or that is in the water under the earth. Ìwọ kò gbọdọ̀ yá ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí tí ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí tí ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. You shall not bow down to them nor serve them, for I, the Lord your God, am a jealous God, visiting the iniquity of the fathers upon the children, to the third and fourth generations of those who hate me. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, torí èmi ni Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. But showing mercy to thousands, to those who love me and keep my commandments. Èmi á sì máa fi àánú wọn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì ń pa òfin mi mọ́. People of God, ẹ̀yin ènìyàn Ọlọ́run, from the word of God today, pẹ̀lú nípa ọ̀rọ̀ Ọlọ́run lónìí, we have discovered a ti rí i that some people can be in third, fourth generation and be suffering for what first generation person did. Pé àwọn kan lè wà ní ìran kẹta àbí ìkẹrin kí wọ́n sì máa jìyà ohun tí ìran àkọ́kọ́ ti ṣe. The Lord is saying people can be suffering from causes from generations. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé àwọn èèyàn lè máa jẹ̀yà láti nípasẹ̀ ègún tí ó ti wà nínú ìran wọn. Because of the problem the Israel had. Nítorí ìṣòro tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n dojú kọ. And the way Israelites was destroyed. Àti bí a ṣe pa àwọn ọmọ Ísírẹ́lì run. And because of the way it was desolate. Àti bí ó ṣe di ahoro. Jeremiah lamented in his lamentation. Nínú ìwé ẹkún Jeremiah, òun náà ni Jeremiah pohùnréré ẹkún. In chapter 3 of Lamentations. Nínú ìwé ẹkún Jeremiah orí kẹta. From 64 to 66. Láti ẹsẹ̀ kẹrìnléní ọgọ́ta títí ìkejì-dín-ní-àádọ́rin. Look at the way Jeremiah was raising curses on the enemy of Israel that make Israel to be desolate. Ẹ wo bí Jeremiah ṣe ń fi àwọn èèyàn tí ó jẹ́ kí ilẹ̀ Israel kó di ahoro bí ó ṣe ń fi wọ́n gé ègún. And he was raising curses of them on them that will last from generation to generation. Ó sì ń fi wọ́n gé ègún tí ó lọ tí ó ràn ìran wọn láti ìran dé ìran. 64. Láti ẹsẹ̀ kẹrìnléní ọgọ́ta. Repay them, O Lord, according to the work of their hands. San ẹ̀san fún wọn, Olúwa, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Give them a veiled heart, your curse be upon them. Fún wọn ní ìfọ́jú ọkàn, ègún rẹ lórí wọn. In your anger, pursue and destroy them from under the heavens of the Lord. Fi ìbínú lépa wọn kí o sì pa wọ́n run kúrò lábẹ́ ọ̀run Olúwa. He was really raising curses on them. Ó ń fi wọ́n gégùn ni. We will ask ourselves. A wá bi ara wa. What is a family or generational curse? Kí ni a ti ń pè ní ègún ìdílé tàbí ègún ìran? Somebody said. Ẹnìkan sọ wípé. It is a payment or recompense
for iniquity that runs from one generation to the other. ó ní bí ìgbà tí à ń sọ ẹ̀san fún ìjìyà tàbí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe nínú ìran wọn ni. Which means somebody has offended, has committed an iniquity, and then there is a recompense that is flowing to everyone that bears his name. eléyìí tó túmọ̀ sí pé ẹnìkan ti dẹ́ṣẹ̀ ẹ̀san wá ń ké fún gbogbo àwọn tí wọ́n bá ń bá a jẹ́ orúkọ àbí tí wọ́n tan mọ́. And that is why a lot of people are suffering. They don't know the source of their suffering. eléyìí ló wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa jẹ̀yà tí wọ́n sì mọ orísun ìyà náà. A lot of people are working hard, but they are not making it. ọ̀pọ̀ ló tiẹ̀ ń ṣiṣẹ́ takuntakun iṣẹ́ gidigidi ṣùgbọ́n tí wọ́n rọ́nà àbáyọ. Some people are just falling sick, and when they are tested, they say there is nothing wrong àwọn with ẹlòmíì them. tiẹ̀ ń ṣàìsàn nígbà tí dókítà bá wá yẹ̀ wọ́n wá ní kò sí nǹkan kan tó ṣe wọ́n. Some people in their family, they die at a particular age, and they don't know why that was happening. àwọn kan nínú ìdílé wọn tó bá kàn ti pé iye ọmọ ọdún kan wọ́n sì sàn kú ni wọn sì mọ̀dí tó fi ń ṣẹlẹ̀. Let me tell you today what God wants you to know. ẹ jẹ́ n sọ fún yín lónìí ohun tí Ọlọ́run fẹ́ kí ẹ mọ̀. If you want to know whether you are suffering from family or generational cause, tí o bá fẹ́ mọ̀ bóyá ìwọ tiẹ̀ wà lábẹ́ ègún ìdílé ni tàbí ègún ìran. these are some signs you must notice. àwọn àmì wọ̀nyí ni ó máa kíyèsí wọn. Number one, àkọ́kọ́. if you have emotional instability or fear, tí ẹ̀rù bá ń bà ọ́ àbí tí ọkàn rẹ ò tiẹ̀ balẹ̀. then you must know that something is o wrong. gbọ́dọ̀ mọ̀ wípé dájúdájú ohun kankan ti ń ṣẹlẹ̀. Look at what the Bible says in Deuteronomy 28:28. ẹ wo nǹkan tí bíbélì sọ nínú ìwé Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Deuteronomy 28:28. Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ The kejìdínlọ́gbọ̀n. Bible says, bíbélì wípé. the Lord will strike you with madness and blindness and confusion of heart. olúwa yóò fi ìsinmi kọlù ọ́ àti ìfọ́jú àti ìpayà. You see, some people, they are living under fear, under emotional instability, and it's like it runs in their family. àwọn ẹlòmíràn wọ́n tiẹ̀ ń gbé lábẹ́ ẹ̀rù wọ́n ń gbé lábẹ́ àìnífọ̀kànbalẹ̀ eléyìí sì wà tó dé gbogbo ìran wọn. If you notice that is happening to tí you, o bá kíyèsí pé eléyìí ń ṣẹlẹ̀ sí ọ. it is a family cause, it is a generational cause. eléyìí ó ń fi hàn pé o wà lábẹ́ ègún ìdílé o wà lábẹ́ ègún ìran ni. Because in Deuteronomy, nítorí pé nínú ìwé Deuteronomy yìí. God was giving blessing and curses for Moses to tell the children of Israel. Ọlọ́run ń sọ nípa ègún àti ìbùkún fún Mósè pé kí ó sọ fún àwọn Ísírẹ́lì. Only verses 1 to 14 has blessing. ẹsẹ̀ kìíní dé ìkẹrìnlá òun náà ni ó ní àwọn ìbùkún But nínú. 15 to 68, they are all curses. láti ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí dé ìkejìdínláàádọ́rin gbogbo wọn ló kún fún ègún. Curses are more than blessings. ègún ó wá pọ̀ ju ìbùkún And lọ. as God was talking about these bí curses, Ọlọ́run ṣe wá ń sọ nípa àwọn ègún yìí. He was not raising it on them for them alone. He was raising it for generations kì í unborn. ṣe kókò ń sọ fún àwọn yẹn nìkan ṣùgbọ́n àwọn ìran tí àti ìbí pàápàá ó tún yóò ṣẹ́ So mọ́ if wọn you lára. notice emotional instability or fear, you must know that something is wrong from your family. tí o bá rí wípé ẹ̀rù ṣáà máa ń bà ọ́ ọkàn rẹ ò balẹ̀ kò sí ìfọkànbalẹ̀ mọ̀ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú ìdílé rẹ ni. Number 2, ohun ìkejì. if you notice hereditary family sicknesses, tí o bá tún wá kíyèsí àwọn àìsàn tó jẹ́ pé àjogúnbá ni ó ti ń ṣẹlẹ̀ nínú ìdílé yín nínú ìran yín. you must know that something is wrong. You are under a generational or family o cause. gbọ́dọ̀ kíyèsí wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ ó wà lábẹ́ ègún ìdílé ni tàbí ègún ìran. In Deuteronomy chapter 28, nínú ìwé Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n. listen to verse 21. ẹ gbọ́ ẹsẹ̀ kọkànlélógún. The Lord will make the plague cling to you until he has consumed you from the land which you are going to possess. Ọlọ́run yóò sì mú kí àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ọ títí òun ò fi run ọ́ kúrò lórí ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà á. Curses on generation. Ègún lórí ìran. The Lord said those people will have sicknesses.
Ọlọ́run ní àwọn ènìyàn wọ̀nyí wọ́n ò ní àwọn àjàkálẹ̀ àrùn. So if you notice a sickness, it is our family problem. That is how everyone is sick. Then you are under generational family curse. Tí o bá wá kíyèsí àrùn kan tàbí àìsàn kan tó yẹ pé àbó ṣe máa ń ṣe wọ́n ní ìdílé yín tàbí ìran yín nìyẹn, mọ̀ dájú pé wà lábẹ́ ègún ni. Maybe you notice that the sickness or the problem, the sickness that happened to your grandfather, happened to your father, and now you are having the same sickness. That's a generational family curse. Tó o bá kíyèsí wípé bóyá ohun kan àìsàn kan tàbí àrùn kan tó yẹ bàbá rẹ̀ ó ṣe bàbá rẹ̀ ó tún ti ń ṣẹlẹ̀ sí ọ̀nà dájúdájú mọ̀ wípé o ti wà lábẹ́ ègún ìran. Number 3. Ohun ìkẹta. If you notice chronic wounds. Bóyá o tiẹ̀ tún kíyèsí egbò àdá àjínà ni. And you notice that you have done everything, you have gone to the hospital, they have applied everything, and yet the wound isn't going. You must know there is a problem. Tó o bá tún kíyèsí pé egbò yìí o ti lọ sílé ìwòsàn wọ́n ti ṣe oríṣiríṣi o ti gbé ipá kò lọ kò gbọ́dọ̀ mọ̀ dájúdájú pé ìṣòro ti wà nìyẹn. Deuteronomy 28:27. Deuteronomy tí a ń kà orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. The Bible says, Bíbélì sọ wípé the Lord will strike you with boils of Egypt, with tumors, with the scab, and with the itch, and from which you cannot be healed. Olúwa yóò sì fi owó Egypt lù ọ́ àti ìyọ̀dí àti ekuru àti ẹ̀yí ara èyí tí a kì yóò lè wòsàn. You see some people, they just go about with chronic wound, and that wound will kill them. Àwọn ẹlòmíì wọn kò máa lọ ní pẹ̀lú àwọn egbò àdá àjínà egbò yìí ni ó sì ṣekú pa wọ́n. Maybe you are noticing that in your life. Bóyá o tiẹ̀ ń kíyèsí àwọn eléyìí nínú ayé rẹ. And maybe you notice it in your father's Bóyá o life. tiẹ̀ tún rí nínú ayé bàbá rẹ. Or probably your mother's life. Tàbí nínú ayé ìyá rẹ. You must O know gbọ́dọ̀ mọ̀ dájú. that something is wrong with your family or Bí generation. ohun kankan ti ń ṣẹlẹ̀ sí ìdílé rẹ tàbí ìran rẹ. Number 4, Ohun ìkẹrin. barrenness, impotence, or female problems. Ìyàgàn ni o, àìrọ́mọbí ni o, àbí gbogbo àwọn àrùn tó ń bá ń jẹ mọ́ obìnrin àbí àti bímọ. If you notice, you just they say, you have fibroid. Bóyá o tiẹ̀ kíyèsí ni tí wọ́n ní ó ní àrùn fibroid. You don't have any reason to have ìjù. O ní ìdí kankan tó ṣe yẹ kó o ní ìju. So that is, you must notice and ask questions from your family or families. Eléyìí o gbọ́dọ̀ kíyèsí kí o wá béèrè láti inú ẹbí rẹ láti inú ìdílé rẹ. If what you don't bargain for, if you see it in your life, trace your family. Ohun tí o tiẹ̀ pinnu tó ṣètò rẹ̀ láti ní tó bá rí àbí o kíyèsí rẹ̀ nínú ìdílé rẹ o gbọ́dọ̀ ṣe àwòrán. Another sign of generational family curse. Àmì mìíràn tí a tún gbọ́dọ̀ kíyèsí. Divorce, family breakdown. Bóyá ìkọ̀sílẹ̀ ọkọ àtìyàwó ń túká ẹ̀lẹ́jọ́ gbé pọ̀. Maybe you just found out you cannot just live with a woman, you cannot just live with a man. Bóyá o tiẹ̀ wá kíyèsí pé ìwọ ò tiẹ̀ rí ilé ọkọ gbé àbí ìwọ gan ìyàwó ò tiẹ̀ pẹ́ lọ́ọ̀dẹ̀ rẹ. You are doing your best as human beings. Ó sọ pé ipá rẹ gẹ́gẹ́ bí ènìyàn. You even go to church, you pray to on mountains. Ó tiẹ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì gan, ó tún lọ ń gbàdúrà lórí òkè káàkiri. You better check it. O ní láti kíyèsí. You are under generational or family O curse. ti wà lábẹ́ ìdílé tàbí ti ìran ni. The same Deuteronomy chapter 28 verse 30. Deuteronomy tí a ń kà yorí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ọgbọ̀n. You shall betroth a wife, but another man will lie with her. You shall build a house, but you shall not dwell in it. Shall plant a vineyard, but shall not gather its grapes. Ìwọ fẹ́ ìyàwó ọkùnrin mìíràn ni yóò sì bá a dàpọ̀. Ìwọ kọ́ ilé ìwọ kì yóò sì gbé inú rẹ̀. Ìwọ gbin ọgbà àjàrà ìwọ kì yóò sì ká èso rẹ̀. Some people will just notice that they just divorced. They don't know what happened. They love themselves, but they just found out that they ended up separating. Ẹlòmíì ò tiẹ̀ máa kíyèsí pé kò tiẹ̀ mọ nǹkan tó dé tóun àti ọkọ àbí ìyàwó tó fi ń kọra wọn sílẹ̀ bó tilẹ̀ fẹ́ràn ara wọn ò tiẹ̀ ní mọ nǹkan tó dé wọ́n ṣàkọra wọn sílẹ̀ náà. Something will just happen and they will trace it that even the mother is not living with her father. Nǹkan tó sì ṣẹlẹ̀ wọ́n sì wá tan ìtàn yẹn lọ wọ́n rí pé ìyá rẹ̀ gan kò rí ilé ọkọ gbé. That is a trace of generational or family curse. Eléyìí alẹ́ nípa rẹ̀ pé àpẹẹrẹ ègún ìdílé tàbí ègún ìdílé. Another sign you notice. Ẹ̀míràn tó tún lè kíyèsí. Lack, poverty, Òun ni inability to produce. Àìní òṣì àìlétayọ. It's a sign that you are living under a problem. Eléyìí túmọ̀ sí àpẹẹrẹ ni pé ò ń gbé lábẹ́ ìṣòro kan. Some people will be federal workers. Àwọn ẹlòmíì wọ́n lè máa ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀. They have money, Wọ́n lówó wọ́n rówó but they are gbà. poor. Ṣùgbọ́n wọ́n tún ṣaláìní They are síbẹ̀. living in debt. Wọ́n ń gbé nínú gbèsè. You must work hard and find out
what exactly is your generation o like? gbọ́dọ̀ lọ ṣàkíyèsí dáradára kí ni ìran rẹ báwo nígbà ayé tiwọn náà ṣe rí. I heard of a man. mo gbọ́ nípa ọkùnrin kan. That man in a very long time, when they were spending cowries. ó ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n sì ná owó ẹyọ. This man wanted to make money, ritual money. ẹni yìí ó fẹ́ ṣe owó ó fẹ́ ṣògùn owó ni. And so when he went to the herbalist said, well, we will give you the money. ó wá lọ bá babaláwo ní á fún ẹ lówó yìí lóòótọ́. But every firstborn of your generation will be dying. They will not succeed. ó ní ṣùgbọ́n gbogbo àkọ́bí ìran rẹ wọ́n máa kú ni wọ́n ní ṣàṣeyọrí. Every firstborn male will be dying. gbogbo àkọ́bí lọ́kùnrin wọ́n máa kú ni wọ́n ní ṣàṣeyọrí. The herbalist said, we are using the glory of all your generational male firstborn, unborn for your money now. wọ́n ní gbogbo oríire tó yẹ kí gbogbo àwọn àkọ́bí lọ́kùnrin ní ìran yín ṣe òun náà gbogbo ògo wọn òun náà là ń lò fún wọn báyìí. And so before some people were born, their glory had been used. eléyìí túmọ̀ sí pé kàtẹ́ tó bí àwọn ẹlòmíràn gan àti lo ògo wọn. Generations before. àwọn ìran tó ti ṣáájú. So if you notice that you just live in lack, you don't have, you don't succeed, you don't produce, something is wrong with your family or generation. tó bá wá rí pé ó ṣàwà nínú àìní náà ni ó wà nínú òṣì ni ò rọ́wọ́ yọ mọ̀ wípé ohun kankan ṣẹlẹ̀ pẹ̀lú ìran rẹ. Another thing is debt, living in debt. ohun mìíràn ni mímáa gbé nínú gbèsè. Some people are just living in debt. àwọn ẹlòmíì kàn ń wà nínú gbèsè ní láti They gbèsè kan just dé see òmíràn. themselves in debt, they can never be free from debt. wọn lè bọ́ nínú rẹ̀ wọ́n kàn ń wọ̀ láti ibì kan dé mìíràn The náà same ni. Deuteronomy 28, 47 and 48. Deuteronomy tí a ń kà yìí náà ní ẹsẹ̀ kẹtàdínníàádọ́ta àti kejìdínníàádọ́ta. Because you did not serve the Lord your God with joy and gladness of heart, for the abundance of everything. nítorí tí wọn kò fi ayọ̀ sí olúwa ọlọ́run rẹ àti inú dídùn nítorí ọ̀pọ̀ ohun gbogbo. Therefore you shall serve your enemies, whom the Lord will send against you in hunger, in thirst, in nakedness, and in need of everything, and he will put a yoke of iron on your neck until he has destroyed you. torí náà ni wọ́n ṣe máa sin àwọn ọ̀tá rẹ tí olúwa yóò rán sí ọ nínú ebi àti nínú òǹgbẹ àti nínú ìhòòhò àti nínú àìní ohun gbogbo wọ́n sì fi àjàgà irin bọ̀ ọ́ ní ọrùn títí yóò fi run ọ. You will continue to borrow from your enemies. ó máa yáwó láti ọ̀dọ̀ àwọn ọ̀tá rẹ ni. You will not be able to account for the money you are even borrowing. owó tó tiẹ̀ ń yá gan ò tiẹ̀ ní mọ̀ kí ló fi ṣe. Then you are under a curse. eléyìí túmọ̀ sí pé o ti wà lábẹ́ ìdè. Generational or family o curse. ti wà nínú ègún ìdílé tàbí Number ti ìran. 8. ohun ìkẹjọ. If you notice that your life has no direction, no vision, no ambition, you are under generational or family tó bá rí curse. pé ayé rẹ kò tiẹ̀ níbi tó ń lọ kò ní ìran kankan ò ní ohun tó fẹ́ dà lọ́jọ́ iwájú kò tiẹ̀ sí ìlọsíwájú kankan mọ̀ wípé wà lábẹ́ ègún ìdílé If they tàbí ask ìran. you, brother, what exactly do you want to achieve? I don't even know. wọ́n bá bí arákùnrin kí ló tiẹ̀ fẹ́ ṣàlùyọ owó ló fẹ́ ṣe ó ní ò mọ̀. Okay, where exactly are you going? I don't even níbo know. tiẹ̀ ló ń lọ kí ni ìrànjọ́ iwájú rẹ ò tiẹ̀ mọ̀. What plans do you have for your children? I don't even have kí anything. ni ìpinnu tó tiẹ̀ ní ètò olónífà àwọn ọmọ rẹ ò tiẹ̀ ní kankan. And the last one, àti tó wá gbẹ̀yìn. bondage and slavery. inú ìdè àti ẹrú. If you notice that you are serving others, tí o bá kíyèsí wípé àwọn ẹlòmíràn ló ń sìn. you are just serving them, you are serving like a slave. ò ń sìn wọ́n gẹ́gẹ́ bíi pé wà ní ipò ẹrú ni. You are not a boss of your o own. tiẹ̀ jẹ́ ọ̀gá aláàyè ara rẹ. Though you are working out, but you see yourself becoming a slave in bondage to others. bó o tiẹ̀ ń ṣiṣẹ́ gárágá ṣùgbọ́n tún ríra rẹ pé o wà nínú ìdè. You are under generational or family o wà curse. lábẹ́ ìdè ìdílé tàbí ti Deuteronomy 28, 64 to 68. Ìdálóròmí orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìnléní ọgọ́ta tí dé ìkejìdínláàádọ́rin. Then the Lord will scatter you among all peoples from one end of the earth to the other, and there you shall serve other gods, which neither you or your fathers have known, wood and stone. Olúwa yóò sì tú ọ ká sínú ènìyàn gbogbo láti òpin ilẹ̀ dé òpin ilẹ̀ níbẹ̀ ni wọ́n sì máa bọ òrìṣà tí ìwọ àti bàbá rẹ kò mọ̀ rí àní igi àti òkúta. 65. And among those nations you shall find no rest, nor shall the sole of your foot have a resting place, but there the Lord will give you a trembling heart, failing eyes, and anguish of soul. Àti láàánú orílẹ̀-èdè wọ̀nyí ni ìwọ kì yóò rí ìrọ̀rùn bẹ́ẹ̀ ni àtẹ́lẹsẹ̀ rẹ kì yóò sinmi ṣùgbọ́n Olúwa yóò fi ìwárìrì àyà àti ojú jíjoro àti ìbànújẹ́ ọkàn fún ọ. 66. Your life shall hang in doubt,
before you. You shall fear day and night, and have no assurance of life. ẹ̀mí rẹ yóò sọ̀rọ̀ ní iyèméjì ní ojú rẹ, ìwọ sì máa bẹ̀rù ní òru àti ní ọ̀sán, yóò sì ní ìdánilójú ẹ̀mí rẹ. 67. In the morning you shall say, oh, that it were evening, and at evening you shall say, oh, that it were morning, because of the fear which terrifies your heart, and because of the sight which your eyes see. Ní òwúrọ̀ ìwọ wí pé alẹ́ ìbá jẹ́ alẹ́, àti ní alẹ́ ìwọ wí pé ilẹ̀ ìbá jẹ́ mọ́, nítorí ìbẹ̀rù àyà rẹ tí ìwọ máa bẹ̀rù, àti nítorí ìran ojú rẹ tí ìwọ máa rí. And verse 68. And the Lord will take you back to Egypt in ships, by the way of which I said to you, you shall never see it again. And there you shall be offered for sale to your enemies as male and female slaves, but no one will buy you. Olúwa yóò sì fi ọkọ̀ tún mú ọ padà lọ sí Íjíbítì ní ọ̀nà tí mo sọ fún ọ pé ìwọ kì yóò sì tún rí i mọ́. Níbẹ̀ lẹ́yìn yóò sì máa ta ara yín fún àwọn ọ̀tá yín ní ẹrú ọkùnrin àti ẹrú obìnrin, kì yóò sì sí ẹni tí ó rà yín. You will be a slave. People will not pay for you. Ó tiẹ̀ tún jẹ́ ẹrú, àwọn èèyàn ò ní san owó fún ọ. How will you be free from the generational family curse? Báwo ló ṣe wá lè bọ́ lábẹ́ ègún ìran tàbí ti ìdílé yìí? As you are hearing me now, Bí o ti ń gbọ́ mi báyìí, I want you to look into your life. mo fẹ́ kí o wo ayé rẹ. Look into your family. Wo ìdílé rẹ. Look inward. Ṣe àwárí ayé rẹ Are dáradára. you not under a generational family Kò curse? sí lábẹ́ ègún ìdílé tàbí The ti first thing you will do is to identify. Ohun àkọ́kọ́ tí ó ṣe ni pé kó kọ́kọ́ ṣe àwárí rẹ̀. Look into your life. Wo ayé rẹ. If you want to be free, brothers and sisters, Tó bá fẹ́ bọ́ arákùnrin àti arábìnrin. number one, Ohun àkọ́kọ́. you must be born O again. gbọ́dọ̀ di àtúnbí. You must be born O again. gbọ́dọ̀ di àtúnbí. You must be born O again. gbọ́dọ̀ di àtúnbí. You must be born O again. gbọ́dọ̀ di àtúnbí. It doesn't matter whether you are going to church. Eléyìí ò ní ṣe bóyá ò ń lọ ṣọ́ọ̀ṣì àbí It òkú doesn't matter lọ. whether you are going to church or you are not going to Kò church. ṣeé sọ, kò lè àlè sọ pé bóyá tó lóun lọ ṣọ́ọ̀ṣì àbí òkú lọ sí ṣọ́ọ̀ṣì. Look at James chapter 4 verse 7. Òwe Jacob orí kẹrin ẹsẹ̀ keje. The Bible says, Bíbélì sọ wípé. therefore submit to God, resist the devil, and he will flee from you. Ó ní nítorí náà ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, òun ó sì sá kúrò lọ́dọ̀ The yín. first thing is for you to release yourself to Ohun God. àkọ́kọ́ ni pé kí o jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run. Be born Di again. àtúnbí. Be saved. Di àtúnbí. Go give your life to Jesus. Fi ayé rẹ fún Jésù. Whatever religion you are doing, it doesn't matter. Ẹ̀sìn yòówù kó máa ṣe léyìí kò ní ṣe o. You must come to O Jesus. gbọ́dọ̀ wá sọ́dọ̀ Jésù. That is the first step. O ìgbésẹ̀ àkọ́kọ́ ní Number eléyìí. 2, O ẹlẹ́ẹ̀kejì. after you have saved yourself Lẹ́yìn tí o ti di ẹni ìgbàlà. and your name is written in the book of Láti life, kọ orúkọ rẹ sínú ìwé ìyè. then you have to make up your mind. O wá láti pinnu ní ọkàn rẹ. Confess the sins of your parents. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ. Confess the sin of your generation. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran rẹ. Some Jẹ́wọ́ of them wọn. may have committed sin. Nínú wọn, wọ́n lè ti dá oríṣiríṣi They may have shed Wọ́n blood. lè ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. They may have made money rituals. Wọ́n lè ti ṣògùn owó. Confess the sins of your generation and Jẹ́wọ́ parents. ẹ̀ṣẹ̀ àwọn ìran rẹ àti àwọn òbí rẹ. If you have time, read Leviticus chapter 26, 40 to 42. Tẹ́ ẹ bá ráyè ka ìwé Léfítíkù orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ kejì.